Nìbàdàn ni wọ́n bí ọ sí o, Nìbàdàn ni wọ́n bí ọ sí. Bàbá wa pẹ̀lú wọn lónílẹ̀, bàbá wa pẹ̀lú wọn lónílẹ̀. Nìbàdàn ni, Nìbàdàn ni wọ́n bí ọ sí. Ọlọ́dún ní mọ́dún lọ́dún bọ́dún bá dé pèrè gbọ́ àwọn àwọ̀ tuntun wálé ayé. Aláyíǹde gbéra lẹ̀ kò dìde, Àṣìṣì Adéyẹmí Àyìndé gbéra lẹ̀ mọ́ọ̀dá gọ́jọ́gọ́jọ́dún ẹ̀ lóde. Ilé ló bá wà ní owó dé, yàrá ló bá wà ní owó kankan lé. Ọkọ Fọlákẹ́mi tí sọjọ́bí ló ní kórìjọ́ pẹ́ láyé. Bàbá àṣẹ olúwa, bàbá rolúwa tí sọjọ́bí ló ní mọ́ọ̀dá gọ́jọ́gọ́jọ́dún ẹ̀ lóde. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀, ọdún dùnú ló mọ̀ ṣe. Onírántí ọjọ́ ní búṣẹ́pọ̀ ọdún eléyìí oníjà ṣe mọ́. Ìwọ ìyá mọ́dún, ìgbà lérè léni, àwo lérè léni, nínú owó, nínú ọlá, nínú ọrọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Àyìndé kò gbó kò tán o, kó gbójúra àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ilé rẹ̀ onídìílé onílé, ẹbí rẹ̀ onídẹ̀bí ẹlẹ́bí, aya rẹ̀ onídàáyà láyọmọ rẹ̀ onídọ̀mọ ọlọ́mọ. Àyìndé bórí ẹ̀ bá ń wú bẹ́ẹ̀ tí ẹ bá ń já o. Àwọn ọ̀rẹ́ ló ní mọ̀ bọ̀ ní gbàgede, wọ́n ní ọ̀rẹ́ àwọn ni Àṣìṣì Adéyẹmí Àyìndé tí ń sọjọ́bí lónìí. Wọ́n ní kí ọ, wọ́n ní kí ọ, wọ́n ní kí ọ bí ológun ẹ̀rọ. Aláyìndé àwọn ọ̀rẹ́ rẹ̀ ní kí ọ bí ọlọ́gbọ́n wọ̀ ọ̀fà. Wọ́n ní ọ̀rẹ́ bí ọmọ ìyá sunwọ̀n láwùjọ. Àyìndé dára ó dẹjọ́ o. Aláyìndé àdùnbárin máa tó ṣe àdùnbágbélé àdùnbá sọ̀rọ̀ àdùnbá ṣohun gbogbo. Àyìndé ò ní tètè kú mo rojú ọ̀la lára rẹ̀. Àwọn ọ̀rẹ́ ní ìrẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní kí ọ, wọ́n ní kí ọ délé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn sánilé o, Ìbàdàn ọmọ Olúbàdàn, ìlú olóyè tí ó rújú, ìlú olóyè tí ó díje. Bẹ́ẹ̀ yóò bá bá yín délé Olúgbòde kò ní momi eléégún. Ará pápá ń lò lómi afúrúrú, ará ayẹyẹ ń lò lómi òkúndọ̀sà, ará agodi wọn ò lòdò kan gẹ́gẹ́ lomi wọ́n ń pọn mu. Ará Ìbàdàn tẹ́ẹ̀rí ń lò lómi lòlòdò alàgbàlúgbọ̀ ẹ̀wẹ̀nu àjòrò sùn. Ìbàdàn lu òjò olúkúlóye ìgbéniṣẹ́ yẹ. Ìbàdàn lu Àjàyí, ìlú Bíkúnlé, ìlú Ògúnmọ́lá olódòdó kẹrìírí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú olóyè tí ó rújú, ìlú olóyè tí ó díje. Dọ́gbọ́n yọ̀ké nìyẹn ẹ̀sìn ọgbọ́n ológbòjò ló lẹ́yìn. Ọmọ súnké bí ẹni súnmọ́ ọmọ apọn ké bí ẹni pọnmọ. Àyìndé ọmọ kémi òjọ tọyẹ mọ́sẹ̀gbẹ́ ń fọ́ya gùrù kẹyìn mi òjọ tó sáláwẹ̀. Ike ọ̀hún lòdì kí àmúṣẹ ìyọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́. Ẹ̀yìn kulẹ̀ ọ̀gbìn ti gbalẹ̀sẹ̀ ti gbòòrò sẹ́. Eégún tó bá ti gbalẹ̀sẹ̀ aṣọ àmọ́ lára bí aṣọ. Èyí tó bá ti gbòòrò sí aṣọ àlùkà lára bí àjèrè. Ọlọ́gbìn ọjà pápá ló bí ọlọ́gbìn ọjà kókó. Ọlọ́gbìn ọjà kókó ló bí ọlọ́gbìn òjé mọ̀ọ́dọ̀. Ọlọ́gbìn òjé mọ̀ọ́dọ̀ ló bí ọlọ́gbìn òjé so. Àìná nìyá olóògbòjò oúnjẹ mọ̀ládé ló bẹ́gún lọ́mọ mọ́làmọ́lá ní bàbá egúngún. Tòtò dániyé ọmọ wo lẹ́sà. Gbogbo wa la nígi lọ́rùn bí àgàn, gbogbo wa la tọ́ tí àwọ̀ mu. Òní mi òjò ọmọ arólú owó, àná mi òjò ọmọ dọ́gbọ́n yọké. Òjò má bàárẹ̀ mi ò níjọ́ ọmọ arégún sírí ọmọ arégún sí mọ́délé ọkọ. Ìbàdàn kúrẹ́ Ìbàdàn bèrè kí o tó wọ̀ ọ́. Ẹlẹ́yẹlé lomi tẹrú tọmọ láìpò mu. Àṣejìrẹ́ ń lomi àbúmú buwẹ́. Nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ àjẹ ìgbífì ìkarahun fọkọ mu. Ìbàdàn ọmọ Olúyọ̀lé o, ọmọ arólú owó o. Ìbàdàn má bàjáwó lówó ẹ̀bọ́nlé. Ẹ̀yin níye èrè péjà tí ìgbọ́n sọ́mọ lẹ́yìn ọrùn kojúmọ́ tó mọ́ lẹ́bàdàn nílé Olúyọ̀lé. Àkí nílé bàbá ká má ṣe nílé ìyá. Àyìndé Adéyẹmí o, wájú orí nílé bàbá ìpàkọ́ nílé ìyá ẹni. Abẹ́òkúta níṣẹ́lẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ. Ẹ̀gbá mọ́ Lísà bí ọmọ agbóhùngbò akalọ́ mẹ́rin jogun ọ̀la o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídìí ògo lójú ogun. Kò sóhun wọn ṣe ní Mẹ́ka tí wọn kì í ṣe lẹ́gbàá láké. Wọ́n ń bomi sẹ́mìsẹ́ nílùú Mẹ́kà, ẹ̀yìn momi odògùn lẹ́gbàá Aláké. Wọ́n ń gòkè Àràfá nílùú Mẹ́kà. Àyìndé ń gòkè Olúmọ nílé Aláké jọbí o. Ọmọ Aláké jọbí, ọmọ yùmúyùmú lòró ń ké, yùmúyùmú lòró ń kun. Ọmọ Ẹ̀gbá mọ́ Lísà bí ọmọ agbóhùngbò akalọ́ mẹ́rin jogun ọ̀la o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídìí ògo lójú ogun. Ẹ̀gbá Aláké o, ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjẹ́lẹ̀gbá Aláké.
gbàgùrà ọba ní olùbárà ọba ní ọ̀sìnlẹ̀ ọba ní olówó òdúrà ọba ní ṣe alákẹ́jọ bí ẹ̀gbá ńkọ́ ṣe ń bẹ lálàáfíà ara ẹ̀gbá mọ́lísà bí ọmọ erin jogun ọ̀la o àyìndé òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá onílé ayé àwọn ọ̀rẹ́ ló ní wọn kí ọ wọn ní kí ọ wọn ní àṣẹ ìṣà ọmọdún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe.